dùgbẹ̀dùgbẹ̀ ṣáàlò àwọn akérèǹgbè o. Bàṣírù ọmọdé ògún mọ́ gbọ́rọ̀ ẹnu mi. Òní ní ṣọjọ́ bí rẹ̀ mo bọ́ dúpẹ́ f'Olúwọba. Ó mọ pọpọ lẹ́jọ́ délé ẹyẹ. Wọ́n ti kú wọ́n ti lọ wọ́n ti filẹ̀ ṣaṣọ bóra. Bí mo bá relé àwọn bàbá rẹ̀ gbogbo ẹ̀ pátá ló yé mi yéké. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjò dúró sùn ọmọ ajá gbíyàn ọmọ fi kára fọ́ọ̀rí mu. Dọ́gbọ́nyànké nìyí ọmọ oníkéré ẹ̀sìn ọ̀gbìn ọmọ olóògbòjò eégún ló di mẹ́fà lópin lé. Kí ló dé tóbìnrin ọmọ àwo bàtà ló di mẹ́fà nígbàlẹ̀. Kí ló dé tóbìnrin ọmọ àwo ẹ̀wù ló di méjì mo lò ó gbogbo ẹwà aṣọ egúngún bó tìlù kára bí àjèrè. Ó ti ṣọdún eléyìí náà kò rí jẹ́ òpẹ́ láyé. Torí bó bá dọdún orógbó àgbo bó bá dọdún òbíòbíò ní kàṣà ìwà. Bàbá níta ní nǹkan ni ewì látẹ̀kan wí fún wọn Ọlámilékan ni. Mojuba kéwì lèmi jẹ́ ó tún dijọ́ mi ọjọ́ rẹ̀.